Will you keep quiet? Ẹ mà ní àwọn ò mọ̀ ẹ káàárọ̀ ẹ káàsán ẹ káalẹ́ ẹ ra mà o ẹ ǹlẹ́ mà. Ẹ jọ̀ọ́ mo ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín ni. Okay, sir. Tí ilé ayé bá fẹ́ parẹ́ lénìí ẹ wá láǹfààní àti béèrè ìbéèrè kan lọ́wọ́ tèmi kí lẹ máa bi mí. Ẹ máa lè díẹ̀ o. Bóyá mi mọ̀. I don't want peace. I Ayé fẹ́ want parí. problems always. Ẹ wá láǹfààní ilé ayé fẹ́ parẹ́ báyìí everybody sì mọ̀ pa ayé fẹ́ parẹ́ ẹ wá láǹfààní àti béèrè ìbéèrè kan lọ́wọ́ mi kí lẹ máa béèrè. Màá tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ ni. You be mumu. Lọ́wọ́ tèmi ẹ bá tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ tèmi. Àbí? Will you keep quiet? Ẹ mà ní àwọn ò mọ̀ ẹ̀yin aráalé ìbéèrè tí nǹkan tẹ́yin bá mọ̀ pé ẹ̀yin máa béèrè lọ́wọ́ mi mo fẹ́ kẹ́ bá mi fi sí comment section ẹ ṣé gan thank you.